múso èrè o ayẹyẹ máa yẹyẹ oní ẹkún yẹgbẹ̀n ẹgbẹ́ olóra ayé eléré ọmọ kìkì owó kìkì jẹgbẹ̀n àjọjọjọ ayọ̀yọ̀yọ̀ arẹ́rìn kéékèèké. Ọdún Alaragbo ti dé, ọdún Alaragbo ti dé, ibẹ̀yìn jẹ̀rẹ̀kẹ̀jẹ̀ wẹ́wẹ́ o, jẹ̀rẹ̀kẹ̀jẹ̀ wẹ́wẹ́ ọdún Alaragbo ti dé. Ọdún Alaragbo dé, ọdún olówó ọdún ọlọ́mọ yọyọ, ọdún jẹ̀rẹ̀kẹ̀jẹ̀ wẹ́wẹ́. Kábíyèsí ẹ̀kọ́ ọdún àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ la máa ṣe. Imperial Majesty ọba ẹni ìtẹ̀ Ògúnwùsì Ọ̀jájádì ìṣẹ̀kọ̀ǹdẹ̀kọ́ ọdún Alaragbo. Wọ́n kí gbogbo àwọn ọmọ Alaragbo ní tilé toko. Wọ́n ní ọdún Alaragbo ọdún yọ wáyé ní on the 28 oṣù kẹfà ọdún tá a wà yìí náà ni. Èyí Alaragbo Oòduà ẹ̀kú ọdún. Ọmọbabìnrin Ọ̀ṣùbùnmi Fáṣemí lóore Adélẹ́yẹ Adélé ọmọ wa ọmọ ẹkùn ọmọ àtàn ọjà àpò ọdún o. Àwọn náà yóò pé ọdún mẹ́rin lórí ìtẹ́ lọ́jọ́ náà láti ṣayẹyẹ. Àwa kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Àpò ọdún àjọ péjú ṣàmọ́dún owó tọmọta ìkú baálẹ̀ ọ̀rọ̀. Olórí àṣẹ àpò ọdún Mẹ́tọ̀ Omilèrè Alaragbo àpò ọdún Princess Fadékẹ́mi àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ la máa ṣe. Olóyè àgbà Táíwò àwọn funfun àpò ọdún mo kí ọba Alaragbo Oòduà àpò ọdún àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ la máa ṣe. Ọ̀túnba Alaragbo Oòduà àpò ọdún mo fìyà lóde kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Bọ́bá dàmọ́dún àjọfà ìkúdẹ́gbẹ̀rà ni ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run gbé wá nírìmú pé sọnù bí ó ṣe bí ọmọ. Ọba Adéò àpò ọdún akú múra ọdún Alaragbo bí ọba wà láyé lọ́wọ́ Elédùmarè ọba. Ẹgbẹ́ ẹ̀ka ògo égbè wá pọ̀ jọjọ bí